Emi ni baba Potepo Okikiola. Mo dupe lọwọ Ọlọrun leni lọjọ teni mo dupe lọwọ Ọlọrun tori ọmọ mi soriire loju aye mi so ope ni fọ Ọlọrun mo dupe aye e ba mi dupe o e ba mi dupe ope ni fun mi se ri lati kekere lo ti je to ba nse party nbi kan o ma lo ma jo nbe o ma lo ma jo wa han lo ba pe kuro nbe e ma bo nle so ati kekere lorin yen ti wa ni inu eje so ba ti mo han le so ni o de ni time kan ti mo ni mi o ga ko korin wa law school o ni orin sa inu mi dun lopolopo e ri mi ni e ri pe ope ni fọ Ọlọrun ope ni fọ Ọlọrun o gbe ogo mi ga emi baba ogo o tun gbogo mi ga e ri pope ni fọ Ọlọrun irawo mi lo tan lare so mo dupe lọwọ Ọlọrun ọlá to de lo ki ko ni wale lagbara Ọlọrun Oh, really?
I'm gonna go to the hospital.